Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ bá ti ní láǹfààní àti máa gbọ́ mi. Orúkọ tèmi ò wáyé padà, Ṣòóyàn ńlá pèdèpèdè lèmi ń jẹ́. Mo tún ti mú wá fún yín gẹ́gẹ́ bí ìṣe mi. Ìtàn kékeré kan mo mú wá fún yín lọ́jọ́ tòní. Ẹ dákun ẹ má tí ì gbé e kúrò kẹ́ ẹ bá lè rẹ́kọ̀ọ́ tó ń bẹ nínú ìtàn yìí kọ́. Ìtàn arákùnrin àgbẹ̀ kan ni mo mú wá fún yín. Àgbẹ̀ kan àti ẹranko kan tí a mọ̀ sí adìyẹ. Ǹjẹ́ kí lohun tó ṣẹlẹ̀? Báwo ni ó ṣe ṣẹlẹ̀? Kí lohun tó ṣẹlẹ̀ gangan? Àgbẹ̀ yìí ó jẹ́ àgbẹ̀ tí ń gbin àgbàdo. Àgbàdo àgbẹ̀ yìí sì ló máa ń so títóbi jù láàárín gbogbo àwọn àgbẹ̀ tí ń dáko. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ tó mú létí tó ń dáko lẹ́gbẹ̀ẹ́ oko rẹ̀ gan àgbàdo wọn ò tún so tó. Ǹjẹ́ kí ló wá ṣẹlẹ̀? Ẹnu ń ya gbogbo àwọn àgbẹ̀ tó wà ní oko wípé báwo ni tàgbẹ̀ yìí ṣe jẹ́ tó jẹ́ wípé àgbàdo rẹ̀ nìkan ló ń so dáradára. Ṣùgbọ́n àṣírí kan tí àwọn àgbẹ̀ yóò mọ̀ ni wípé tí àgbẹ̀ yìí bá ti fẹ́ gbin àgbàdo rẹ̀, a máa wá ìfun adìyẹ fi gbìn. Ìfun adìyẹ làgbẹ̀ yìí fi ń ṣe gẹ́gẹ́ bí ajílẹ̀ táwọn àgbẹ̀ ń lò lóde òní. Ìfun adìyẹ làgbẹ̀ yìí fi ń gbin àgbàdo. Ṣùgbọ́n gbogbo àwọn àgbẹ̀ tó kù wọn ò mọ̀, oníkálukú sì ń ṣiṣẹ́ rẹ̀ bó ti yẹ kó ṣe é. Adìyẹ kan tó wá wà ládùúgbò yìí, adìyẹ yìí ń gbé nílé olówó rẹ̀ a sì máa bọ́ dáadáa. Ṣùgbọ́n wọ́n ti ní wípé orí tó bá máa jẹ̀kó kò ní ṣaláì má jẹ̀kó. Ẹ jẹ́ kí ìtẹ́lọ́rùn ká nítẹ́lọ́rùn, nítorí wípé ẹni bá nítẹ́lọ́rùn ló ní ohun gbogbo tán láyé yìí. Adìyẹ yìí ṣàdédé ló ń kọjá lóko àgbẹ̀ yìí lọ́jọ́ kan òun. Ọ̀nà adìyẹ yìí ti jìn tó ti ń bọ̀ tó ti ń rí oríṣiríṣi àgbàdo. Ṣùgbọ́n ṣàdédé tó dóko àgbẹ̀ yìí ó rí wípé àgbàdo àgbẹ̀ yìí ló tóbi tó yìí. Tínú rẹ̀ sì dùn bó ṣe rí àgbàdo yìí, ó ní èèyàn ló gbin àgbàdo tó tóbi tó yìí, wọ́n ń gbóúnjẹ tí mo mọ̀ ọ́ jẹ dé. Ládìyẹ yìí bá ṣeré lọ bágbẹ̀ nù oko. Ládìyẹ yìí bá wí fágbẹ̀ wípé ẹ dákun, ẹ bùn mí lágbàdo. Àsìkò ìkórè àgbàdo sì ti ń dé, àsìkò tí àgbẹ̀ máa kágbàdo ti ń dé. Bẹ́ẹ̀ sì ṣe mọ̀ wípé ẹ̀ẹ̀kan ni kíkágbàdo, wọ́n bá ti kágbàdo lẹ́ẹ̀kan ó ti tán nìyẹn, ó tún di kán gbìn míì. Bágbẹ̀ yìí ṣe rí, àgbẹ̀ yìí sì ti ń retí adìyẹ tó máa fi ìfun rẹ̀ gbin àgbàdo. Inú àgbẹ̀ yìí dùn wípé òun ti rí ohun ètùtù tóun máa fi gbin àgbàdo tó tún máa mú àgbàdo dùn yọ lọ́dún tí ń bọ̀. Adìyẹ yìí ò sì mọ̀, bẹ́ẹ̀ ni àgbẹ̀ yìí kó àgbàdo tó tóbi dáadáa tó kó lé e lọ́wọ́. Èyí ló múnú adìyẹ yìí dùn. Adìyẹ yìí ò fẹ́ wá mọ ọ̀nà ilé mọ́, níṣẹ́ ládìyẹ wá ń tẹ̀lé àgbẹ̀ nítorí wípé ó ti rí àgbàdo. Adìyẹ yìí ò sì mọ̀ wípé àgbẹ̀ yìí ń dẹ̀ òun ni. Ó ń dẹ̀ òun kí oko àgbàdo òun lè tán kóun lè pa kó lè fi ìfun rẹ̀ míì gbin àgbàdo ni. Adìyẹ yìí bá ń ṣe àgbàdo bó bàbá bó ṣe wù ú, oúnjẹ bó ṣe wù ú, oúnjẹ oríṣiríṣi tó bá máyọ̀ kan ó lè jẹ́kùn àbọ̀ kó tún sọ yìí tó kùnù kó tún mú míì. Ńgbà tí àgbàdo tán lóko tó di kágbẹ̀ gbàgbàdo, ṣàdédé ló bá dòru ọjọ́ kan làgbẹ̀ bá lọ síbi tádìyẹ sùn. Bẹ́ẹ̀ ló má adìyẹ ń bèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́ fi mí ṣe bàbá àgbẹ̀, ṣẹ̀bá àti jọ́ǹjà àgbàdo ni. Àgbẹ̀ bá wí fún wípé àgbàdo tó jẹ ẹnìkan, ìfun ẹnìkan lòun fi gbìn. Ó sì ti tó àsìkò báyìí tóun fẹ́ gbin àgbàdo mìíràn. Adìyẹ bá dá lóhùn pé ìfun ẹnìkan ló fi gbìn, kí wá ní tèmi ń bẹ̀. Làgbẹ̀ bá sọ fún wípé ìfun rẹ gangan ni mo fẹ́ fi gbin àgbàdo míì báyìí o. Ó sì ti dandan kí n lò fún rẹ nítorí wípé kò sádìyẹ míì nítòsí mi tí mo lè lò. Àsìkò àti gbàgbàdo sì ti ń tó. Èmi sì ní àgbàdo mi máa ń tóbi jù nínú gbogbo àwọn àgbẹ̀ yìí. Àṣírí mi ò sì gbọdọ̀ tú. Bádìyẹ ṣe ń ké wípé dákun tú mi sílẹ̀. Bàbá alágbàdo mà gbọ́ o. Bàbá alágbàdo ṣe bẹ́ẹ̀, ó pa adìyẹ. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká ẹ rí kọ́ńbẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin lẹ ti rí lẹ́gbẹ̀ẹ́ títì lóde òní. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́mọbìnrin tá a rán lọ sílé ẹ̀kọ́ gíga, òun náà ti di wèrè káàkiri látàrí pé kí ni wọn ò nítẹ́lọ́rùn. Wọ́n ń wá owó ńlá, wọ́n ń wá ẹni tó fẹ́ máa fún wọn lówó tó lọ́pọ̀lọpọ̀. Èyí ló mú ọ̀pọ̀lọpọ̀ ti ṣògo nù, ọ̀pọ̀lọpọ̀ ti dòkú sí dúró, ọ̀pọ̀lọpọ̀ ti sọ gbogbo ohun rere tó yẹ kán jẹ́ nù. Bẹ́ẹ̀ èyí tó hàn ń bẹ̀ gangan ọ̀pọ̀lọpọ̀ ti di wèrè káàkiri. Ẹ dákun ẹ dábọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo fọ́nrán yìí. Ẹ jẹ́ kó ohun tí ẹ ní tẹ́ ẹ̀yin lọ́rùn.
wọ́n ní ẹni tó bá nítẹ́ lọ́rùn òun ló lóhun gbogbo tó ń lé ayé. Ẹ jẹ́ kóhun tá à ní tẹ́ wa lọ́rùn. Má torí pé o fẹ́ lówó, má torí pé ìwọ náà fẹ́ bìlọ́ǹgì, o fẹ́ wọ aṣọ tuntun táwọn èèyàn ń wọ̀, kó wá máa lọ ṣe nǹkan tọ́lọ́run ọba mi ò yọ́nú sí. Kò níwájú báyìí lọ́jọ́ tòní. Orúkọ tèmi ò yípadà, Solomon Adélékè ọmọ Ṣóyànlá ń lè mí jẹ́. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń tẹ́tí gbọ́ wa, ẹ máa bá mi ṣí ẹ̀ fáwọn èèyàn kan lè kẹ́kọ̀ọ́ sí. Ẹ ṣé.